ń jà lórí àwa Yorùbá kì í ṣe lórí ara wọn o nítorí pé tá a bá wò ó ipò sórí ìsọ́lẹ̀gbò wà ẹni tó lòun gbà fún gidi tó ní nǹkan tó jẹ́ pé ó wà òkè tó yẹ pé kí ìyá máa jẹ Yorùbá tó yẹ pé tiẹ̀ nìkan ló mọ̀ tí kò ní dá sí ṣùgbọ́n nítorí àwa lápọ̀ àwọn tí wọ́n tọ́ ẹgbẹ́ ní jùlọ gan wọn dá sí Yorùbá àjẹyìn káwọn ṣáà ti wà òkè ṣùgbọ́n òun ṣe é ṣe pé kí òun gbà kó nẹrú àwọn ìyàwó olè lóko nígbà yẹn wọ́n á bá wọn ọmọ wa sùn wọ́n á bá wọn ìyá wa sùn Fúlàní á wọlé gbogbo nǹkan wọ́n á jẹ nǹkan ọ̀gbìn wa wọ́n á kó màálù dé bẹ́ẹ̀. ọmọ àbá gbogbo nǹkan jẹ́ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. ẹ bá sọ̀rọ̀ tó bá rí lọ́rùn wa wọlé. tí Fúlàní tó bá mọ ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ àwọn ìjọba kódà kí Fúlàní pààyàn gan ìjọba ò ní sọ̀rọ̀. ṣé ìlú nìyẹn ṣé yẹ kó máa rí bẹ́ẹ̀ kí ni a fẹ́ ṣe táwa fẹ́ fi gbà wá lọ́wọ́ orílẹ̀-èdè táfẹ́ fi bọ́ nínú oko ẹrú fún òun ni pé àwọn obìnrin Ọlọ́run gbé agbára lé obìnrin lọ́wọ́ púpọ̀ jù nǹkan tóbìnrin bá ní kó dè ló ń dè mo sọ tọkùnrin bá ń gbàdúrà ọdún mẹ́ta tí obìnrin bá gbàdúrà pẹ̀lú tinútinú láàrin oṣù 2 sí 3 sọ́wọ́ àdúrà obìnrin ló máa kọ́kọ́ gbà ó nítorí ọ̀pọ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ sí obìnrin púpọ̀ òun làwọn obìnrin fi wò pé ká kóra wa jọ àwọn ọkùnrin ti ṣe ládàpọ̀ àtobìnrin àdàpọ̀ ọkùnrin àtobìnrin rí tó yẹ pé Ọlọ́run adíwájú ní South Africa àwọn obìnrin gangan náà àti wá fẹ́ máa ṣe ti wá ẹ wo títì ní ẹ wo bó ṣe lọ ṣé yẹ kó rí báyìí adẹ̀ náà níjọba ṣé ìjọba wà báyìí